ó ní agbára o, ó ní agbára gan. So ó ní agbára gan. Ẹgbẹ́ wa pìtì gbogbo nǹkan tá à ń pariwo lélẹ̀. Èèyàn bí wọn òru náà máa ń rìn, wọn ṣe rìn lọ́sàn-án, òru náà máa ń rìn. Apariwo tó apariwo tó àwọn gọ́ọ̀mẹ̀ntì yìí nọ́mbà ń tán fún lẹ̀ fún wa kì í ṣe nǹkan tó bójú mu. Ẹ̀yin náà wò ní sìn nǹkan tó lọ ṣe ń lè ṣìfù olóyè Sunday Igboho ṣó dáa báyìí, ṣó dáa lóru ọ̀gànjọ́, ṣó dáa kò dáa o. Ẹ̀yin náà wọ́n tó ṣẹlẹ̀, ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ èèyàn tó ń jà fún freedom àwọn ọmọ Yorùbá pé ká kó lóko ẹrú, so náà lọ ṣe nǹkan bàtàbàtà tán lọ ba gbogbo property ẹ̀jẹ̀. Ẹ̀yin náà rí, so tá a bá ń pariwo online, tá a ń pariwo lórí social media kì í ṣe pé àbí àwọn kan ń gba nǹkan bẹ̀. Nǹkan táwọn èèyàn rí ọ̀pọ̀lọpọ̀ yóò rí tẹ́ ń dìtẹ̀. Ẹ̀yin náà ti rí abẹ́rẹ́ ẹ ti rí òru ọ̀gànjọ́ náà wà, òru ọ̀gànjọ́ ṣó dá bẹ́ẹ̀ kó dà. Big shame ni ṣé life ta wà yìí tá bá nìkan tó ń kó rọ̀ ká nígbà tí sọ̀rọ̀. Wọ́n ní olóòótọ́ lù ú ní òṣìkà lù. Táwọn ọmọ Yorùbá bá dìde fún nǹkan tó ṣẹlẹ̀, tá bá dìde ọlọ́jẹ́ kára láàánú wọn ni. Tá bá dìde fún nǹkan tó ṣẹlẹ̀ ọlọ́jẹ́ kára láàánú wọn ni. Bàtí yàn dìde tọkàntọkàn tó lọ́n gbé dìde tó dẹ́ pé nǹkan yàn wájẹ́ ó ti tó, nǹkan ló kọ́ ẹrú ti tó. So wọ́n lọ ṣe nǹkan pátápátá yẹn fún ọlọ́jẹ́ kára láàánú ni o, torí nǹkan tán ṣe ó pọ̀ jù. Àwọn wọn ṣe wá lọ́sàn gan tó fi jẹ́ pé òru náà rìn bí ọ̀rọ̀, wọn ṣe wá lọ́sàn gan ilé pọ̀ jù náà. Kí ló dé? Ilé ti pọ̀ jù náà, ó ti pọ̀ jù. Kí ló táwọn wà lóru, kí ló táwọn wà lọ́sàn gan, sorry, ilé ti pọ̀ jù náà. Ẹ tó bá ti sọ ti tọ́ Nàìjíríà problem ni. Ẹ tó bá ti rí pé wọ́n yan àwọn èèyàn wa jẹ́ báyìí o, tó rí pé ó fẹ́ fight wọn, problem ni. Ṣé ìjọba lílé àbáwọn àwọn ọ̀daràn àwọn apààyàn wọ́n ìṣèjọba náà, àwọn criminal gangan ni wọ́n, honestly. Ẹ tó ń fi ara ní ara lù kéyìn àwọn lójú tèmi wọn ìṣèjọba o. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ jẹ́ ká dìde ní ká dẹ̀ fight back. Ẹ jẹ́ dìde kò bójú báyẹn o. Èmi ò nọ́rọ̀ púpọ̀ jù kò bójú báyẹn kò ṣe nǹkan tó dáa. Mo dé nísìn mo rí gbogbo ẹ̀ online ó jẹ́ nǹkan tó dùn mí gan, ó dùn mí ó dẹ̀ dùn ẹlẹ́dàá mi, kò ṣe nǹkan tó bójú mu àtọ́, kò ṣe nǹkan tó bójú mu. Kí ló ṣẹlẹ̀? Mi ì sin good mood lálẹ́ yìí, ó ti pọ̀ jù.